ayé wọ́ kan ẹjẹ́ ká ní ìtẹ́lọ́rùn ọlọ́run ọba tí wàá jẹ́ ọlọ́run ọba tí yín lẹ́rọ mo fẹ́ kẹ́ ní gbàgbọ́ ní ọlọ́run ṣẹ́rí islam tẹ́ ń ṣe lọ́nà kò sọ́nà míì ẹ bá rí káàkiri ayé ìsìn àwọn èèyàn pokùnso wọn para wọn ayé ò ní ìtumọ̀ ìmọ̀ lọ́dọ̀ àwọn òyìnbó ìn tó fa tóbi jẹ́ pé islam lẹ̀sìn tí wọ́n ń gbà jù ni pé islam nìkan ló ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún wọn òyìnbó náà rí wípé mo fẹ́ rìn mọ rìn mo fẹ́ jẹun mo fẹ́ mọmi mo mi ẹ mo kọ́lé mo níyàwó kí ló tún kù kí ni ìtumọ̀ gbogbo ẹ̀ tó bá rí pé kò ní ìtumọ̀ báyìí ẹ̀kọ́ ni wọ́n para wọn ni òun ló fa depression ṣùgbọ́n ọlọ́mọba àlejò láti ṣàlàyé ayé mo sọ fún ọgbẹ́ni tí ọmọ mi ń kọ́ ẹnìkan nígbà tá a wá fẹ́ wò lórí screen èmi àti díẹ̀ làwa wò pé òyìnbó lẹni tó ń kọ́ ìlú tẹ̀ ló sà ọmọ mi wá ṣàlàyé pé ṣẹrẹ́ ni islam ẹ̀gbọ́n lẹ́jọ́ ti wá lọ ó ní kí ló fà á ṣé máa gbogbo ti ní depression